àṣẹ olúwa ni o àṣẹ olúwa ni ètò ìgbéyàwó o àṣẹ olúwa ni orí ni òmògénì náà yáyọ olùgbéyàwó o ẹ̀yin tèmi a kú ọdún a kú ìyèdún o ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ ọdún láyé o ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ mi láti fi àsìkò ọdún yìí láti fi kí àwọn olólùfẹ́ wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó tuntun kò sí ẹni méjì o bí kò ṣe ọmọ wa lẹ́kìtì Mobímpé ọmọọba Adébímpé Oyèbádé tó ṣẹ̀ṣẹ̀ di ìyàwó tuntun lọ́ọ̀dẹ ọmọọba Lateef Adédìméjì àwọn là ń kílẹ̀ ní lórí ètò wa ètò lédè Èkìtì o nítorí ọmọ wa òun ni Adébímpé ó fẹ́ràn àṣà àti ìṣe wa lẹ́kìtì ó dẹ̀ ń gbé àṣà àti ìṣe wa lẹ́kìtì ó ń gbé lárugẹ èyí ló mú wa wà lórí ètò lédè Èkìtì lẹ́ni láti kí olólùfẹ́ wa lóòótọ́ o ẹ ti rí àwòrán lóríṣiríṣi o lórí ẹ̀rọ ayélujára ẹ tún ti rí lórí ètò wa náà bí ètò ìgbéyàwó tradition wedding ṣe lọ àmọ́ bẹ́lẹ̀ ilé ní a fẹ́ kí a lè fẹ́ bá yọ̀ ká fi ẹ̀dùnnú wa hàn wípé ó kú oríire o wípé ó kú oríire o ìgbéyàwó yìí ẹ̀yìn ẹ̀ á dára o gbogbo èrè tó wà nínú ìgbéyàwó òun lọ́lọ́run máa ṣe fún wọn o èṣù bí ènìyàn kò ní yà wọ́n o ènìyàn bí èṣù kò ní yà wọ́n o nítorí wípé ọlọ́run ti so wọ́n pọ̀ nǹkan tọ́lọ́run bá dẹ̀ ti so pọ̀ kò sẹ́ni tó lè já ìgbéyàwó náà lárinrin o Tóyìn Abraham àti ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéwọlé àwọn méjèèjì ọkọ àtìyàwó yìí wọ́n ṣe bẹbẹ o wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà àdàbí pé àwọn ni ìyá ìyàwó ọmọ wa lẹ́kìtì gbajúgbajà òṣèré ni Adékọ́lá Ọdúnládé òun náà kò gbẹ̀yìn o àwọn èrò pọ̀ rẹpẹtẹ níbi ìgbéyàwó yìí gbogbo àwọn lóyè gbogbo àwọn lọ́balọ́ba gbogbo àwọn àgbà òṣèré láìpẹ́ ẹnìkan àti gbogbo àwọn ọ̀dọ́ òṣèré dáradára àwọn ọkùnrin wọ̀nyí gbogbo wọn ló péjú pésẹ̀ síbẹ̀ àti gbogbo àwọn òṣèré ọmọ gbajúgbajà àwọn obìnrin wọ̀nyí láìpẹ́ ẹnìkan gbogbo wọn ló péjú gbésẹ̀ síbẹ̀ èmi náà Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété èmi náà wà ń bẹ̀ o nípa ti ẹ̀mí níbi ìgbéyàwó yìí ó kú oríire o Mobímpé tí gbogbo èèyàn ń pè ẹ́ mo kì ẹ́ o ìwọ lọ́mọ ọwá ọmọ ẹkùn ọmọ olókè méjì takotabo lórí ara ran ọmọ olókè àgbá ibi ọ̀run kún ìkínlẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ dosùn ọmọ olókè àgbá ibi àìlù dúdúdú olújèrò ibi àṣẹ ọmọ ajérò ìjà lọ́run ìjèrò ṣọ̀gá lórí omi ọmùsàlẹ̀ rẹ̀ mú o wo kú ọdún wo kú oríire o ìgbéyàwó asàn ẹ o ẹ̀yin tèmi ẹ bá mi kí àwọn olólùfẹ́ mi o ọjọ́ ayọ̀ tí yín náà á dé o àbá yín ṣe o èmi olólùfẹ́ yín ní Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété ìyókùn o ìyànra o gẹ́gẹ́ bí ìṣe mi adìẹ ajẹkanra o.